bó lọ sọ̀rọ̀ ṣe dáadáa ṣé gbogbo àyẹ̀wò náà ṣe pátá ìwọ náà wá mú kó fún un. ẹ pé wọ́n mọ̀ wí díẹ̀ wọ́n kún fún mi ẹni bá mọ̀ wí bí kò kó. oògùn tó fún yìí oògùn tó fún yìí mọ́mọ́ àwa náà kàwé alóní ìwé àwọn kan wọn kàn máa ṣe bíi pé orí wọn wà níbẹ̀ orí wọn ò sì sí níbẹ̀ orí ìpè gan ìwé ni ẹ owó tí ó yẹ kí bàbá mi fi rán mi nílé ìwé òun ló lọ fi gbé yàwó kékeré nígbà náà lọ́rùn àwọn àsìkà díẹ̀ gbogbo ẹ̀ ló yé mi fínífíní òkun ilé 11 láàárọ̀ 11 lọ́sàn 11 lálẹ́ ilé 11 láàárọ̀ 11 lálẹ́ sóye yín báwọn ẹ̀yin lọ mú mi wá kí wọ́n bá yín ka 11 ọ̀hún sẹ́mo pé ẹ̀yin ò mọ̀wé tẹ́ ẹ fi lè ka 11 ọ̀hún mo ń bọ̀ ẹ mú mi wá fún ìyá dáadáa náà lẹ́yìn náà jẹ́. mọ́mọ́ ẹ pẹ̀lẹ́ ó fẹ́ gbọ́ ẹ pẹ̀lẹ́ ṣe gbọ́. àǹtí Bíngì ibo lẹ ń lọ. ṣé mo ní kẹ́ ẹ tẹ̀lé mi. màmá ẹ káàbọ̀. ẹ ti wà ní ẹ ti dé ní. ẹ káàbọ̀ mà ẹ ra mà. báwo ni ibi tá ẹ lọ. wọ́n ṣe dáadáa. wọ́n fún yín lóògùn. wọ́n dẹ̀ tọ́jú yín dáadáa ń bẹ̀. ìwọ ṣeun. màmá wọ́n ti bá yín mú mi wá tẹ́ máa fi lògùn yín. mọ́ mi Bíngì. kí ló ṣẹlẹ̀. bí ní ẹ tẹ̀lé mi bí mo ṣe ń bọ̀. bíi báwo. torí ká máa ṣẹnu ṣọṣọṣọ kiri ilé yìí ó ti mọ yín lára. ẹ sọ mí dèké èbì dùn kò ń ṣe ìyá gbogbo wa ni. ó dà gbogbo ṣe wá rí báwọn ń tá a sè. mọ̀mọ́ kára mọ́mọ́ lè yà. bẹ́ẹ̀ni. ṣé mo pé nígbà bí a bá ro ẹ̀bà táàrọ̀ bẹ́ẹ̀ fi jẹ́. mọ̀mọ́ ni. báwọn ọmọ màmá bá wá wọ́n máa ń fún wa ní nǹkan. bẹ́ẹ̀ni. àmọ́ nísìn àgbà jọ̀wọ́ báyìí. àfi sọyà ni. ká fi tọ́jú mọ̀mọ́. bẹ́ẹ̀ni. n fọwọ́ sí. bá ti ṣe báyìí ìfẹ́ kí gbọ́n mi sí omi òtó kó wáyé o. tó bá ní ìdí ká fomi sí àáfi sí. má ru omi pọ̀ lọ́wọ́ ta wà yìí o. kò ní dọ̀fẹ́ tẹ̀ ni. mọ́mọ́ ẹ pẹ̀lẹ́ sẹ́ẹ̀rì ogun mami rẹ. ṣé mọ̀ pé ẹ mọ̀ pé mo ṣàkàwé jù yín lọ èmi náà lẹ́mu lé lọ́wọ́ kí n fún yín lóògùn mo dẹ̀ sì gbọ́dọ̀ tọ́jú yín dáadáa lásìkò. mọ̀mọ́ ẹ gbóògùn fún yín àǹtí Bíngì. ṣé ẹ róògùn yẹn ẹ jẹ́ bá yín ṣe ara màmá ti balẹ̀ dáadáa oògùn kan fún wọn lọ́sítà òun lélẹ̀ wọ́n fẹ́ lò oògùn yẹn lọ́ fẹ́ lò báyìí. mélòó ni màmá máa lò. ìyẹn ò kàn yín ẹ jẹ́ ká ọ ní ọjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà èje. ìyá Bíngì. kéèmé. àǹtí Bíngì. àǹtí Bíngì. kí ló ṣẹlẹ̀. ẹ fẹ́ fún màmá ní májèlé. kèsì ọ kí kéèyàn ni. kèsì ọkọ pariwo bá a nẹ. mo fẹ́ fún màmá ní májèlé jẹ wọ́n bí mi pé kèsì ọ sí ọ ni. mo lọ sí ìlú Èkìtì fún ẹ pẹ̀lẹ́ káàbọ̀. ṣe yín ganan kí ló ṣẹlẹ̀. ìbéèrè. mọ́mí English. kí ló ṣẹlẹ̀. mo ti sọ fún yín pé kẹ́ ẹ mọ̀ dá sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí rárá ẹ mọ̀ dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí tẹ́ bá fẹ́ kára mọ̀mọ́ yá torí bẹ́ẹ̀ tí mo gbà wájú bẹ́ẹ̀ mo gbẹ̀yìn ẹ̀yin kọ́ lẹ mọ̀ kọ́kọ́ kàwé bíbí tí ẹ kàwé 10 mo sáàka 6 tí mo kà gan ó na oníwèé 10 pa kí ló ṣẹlẹ̀. ó yọ lára yín o. bàbá ti wí kán ẹ ti gbóyìnbó dé ẹ̀yin lẹ rí gbogbo ẹ̀ kí ló ṣẹlẹ̀ ihun tí mo rọra ń kà jẹ́jẹ́ pé kí n rọra ka 11 ẹ̀dẹ̀ domiru. ẹ ti ka méje kí lè ga. àǹtí Bíngì. ẹ wá lọ kí ni pírọ́blẹ́mù yín náà ẹ fẹ́ fún màmá májèlé ni. mọ́mí English èmi ní ìṣẹ̀lẹ̀ nígbà wọn kọ nǹkan tá a dẹ̀ ní akà lórí iye tó kọ síbẹ̀ tó gún dẹ̀ tó ilé yìí ṣé wọ́n ní dókítà. ẹ jẹ́ wo nǹkan tí dókítà kọ síbẹ̀. mo gbọ́dọ̀ rí nǹkan tí dókítà kọ síbẹ̀. dókítà kọ mọ́mí English. ẹ kúkú lè pè náà dókítà ló ń pè. mọ́mí English dókítà ọmọ Yorùbá ni. dókítà ni. dókítà ìwé bàbá ti pè dókítà ní lọ́dọ̀ tèmi. ìwọ dókítà kọ síbí. ẹ jẹ́ wo nǹkan tí dókítà kọ síbẹ̀. 11 sẹ́yìn lẹ́ máa kọ́kọ́ lọ léèwé ni arábìnrin yìí fẹ́ wà láàrẹ nínú ilé yìí ọdẹ o òun rè mọ́mọ́ ibi ẹ ti fún mi mo ti wò kí n tó lọ mú mi wá ibi 11 rè láàárọ̀ 11 rè láàárọ̀. ẹ jẹ́ ń wò ó. ibò rè mọ́ fọ́ ọkàn 11 rè láàárọ̀
mọ́kànlá rè lálẹ́. ọmọ òwe ló ṣe ilé fún ọ. Èmi náà kàwé. Bó ti jẹ́ pé ìkàwé mẹ́wàá, ìwé mẹ́fà tí mo kà, ó dángájíá ni. 2 láàárọ̀, 2 lọ́sàn-án, 2 lálẹ́. Èyí tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ṣe 2, ó jẹ́ 2 láàárọ̀ àti 2 lálẹ́. Lẹ wá fẹ́ fún ìyá ní 11. Mọ́mí English, ó fi ti ọ ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ ni ìhun à ń sọ rèé o. Bí èèyàn bá kàwé yóò ka làákàyè mi. Àrùn ojú báyìí, òun lélẹ̀. Èyí ò ń ṣàrùn ọpọlọ. Àrùn ojú, ihun téèyàn rí báyìí, tó fojú méjèèjì rí, òun là ń sọ. Òun rè, gbogbo ayé ẹ wo, ó kọ́kọ́ yìí, mọ́mọ́, ẹ̀yin ò tí ẹ kàwé. Òun rè, Aunty Vingy. Òun rè, Aunty Vingy. Ó kan, 11 láàárọ̀. Ó kan, 11 lálẹ́. Eléyìí kò lè mọ̀ orí mi pé ojú mi lọ ríran. Ó kan, 11 láàárọ̀. Ó kan, 11 lọ́sàn-án. Ó kan, 11 lálẹ́. Olùkọ́ ya Vingy, Aunty Vingy o. Ó kan 2. Èyí ṣe 11 nù yẹn. Ṣé ìṣe 11 rẹ̀ ni? Àkíkà. Ṣé ìṣe 11 rẹ̀ ni? Ọ̀ní. 11. Ọ̀kan 2, 11. Bó bá jẹ́ 2, bó jẹ́ 2 ni, a sì mọ bó ṣe ń kọ 2. Òun rè, 2 ni, 2. 2 rè. Ọlọ́run mi ò mà gbà mí lọ́wọ́ Aunty Vingy lọ́jọ́ tí ò ní o. Aunty Vingy, 1 àti 1, 1, 2 kan ní 2 ni. Báwo ni dọ́sítọ̀ tó ṣe máa kọ 11 ogun kan, 11 etí lóògùn, 11 rí ni Aunty Vingy. Tó wá fẹ́ sọ pé orí dókítà, orí ẹ̀yí, orí òkú. Ibi 1, ó yá. Ibi wọ̀ kàwé, ìwé 9 lè níta, ìwé 10 ní wọ̀ta, ó yá. 1 báyìí, àti 1 báyìí. Kí ni nínú 1 àti 1, 1, 2 ni. 11. 1, 2. Ibi tó máa kọ 2, wọ́n yí 2 báyìí. Èmi ní ìsìn ọ. Sísà tó kọ yín, ó yẹ kán gbé lọ kán lọ ṣàyẹ̀wò fún wọn lọ́sibítù. Kíákíá nísinsìnyí. 1 àti 1, 11 Aunty Vingy. Bóun ni? 1. Aunty Vingy. 1, 2 kan ní. 1 àti 1 kan ṣe 2 ní Aunty Vingy. Mommy English. Aunty Vingy. Mommy English. Aunty Vingy. Nǹkan ti ń ṣe yín. Nǹkan ṣe yín. Ẹ mọ̀wé rárá, ẹ ní làákàyè. Mọ́mọ̀ jẹ́ kí ìyá yìí sọdá. 2 lọ, ọmọ mi rẹ. Mọ́mọ̀ jẹ́ kí ìyá yìí sọdá. 1 àti 1, 11 ni. Ọmọ àná gan mọ̀ pé wọ́n ti ń kọ 2. Sọ fẹ́ sọ fún mi pé orí dókítà orí rẹ̀ ò. Aunty Vingy. Mo mọ ohun tó ń ṣe. Gbóògùn rẹ fún mi. Mi ń gbé fún ọ. Máàmì rẹ. Wọ́n jẹ́ kí ìyá yìí ò sọdá. Máàmì rẹ. Mọ́mọ̀ jẹ́ kí ìyá yìí sọdá. Ìyá yìí ò ní sọdá ní orúkọ Jésù. Ìyá yìí mọ̀ ń bùbẹ̀ fáwọn. Inshallah, eriwo ìyá yìí ò ní sọdá. Ìyá yìí mọ̀ ń bùbẹ̀ fáwọn méjèèjì. Gbóògùn fún mi. Ọní. Gbóògùn fún mi. Ọjì. Gbóògùn. Sọ̀rọ̀. Ayọ̀pá rí ẹ sọnù. Okun àti okun mi ló mọ́kàn lọ. Ìlòkulò ló fẹ́ lò fún Fàyọ̀ ní ìyá sọnù. Ìlòkulò ló fẹ́ lò fún yín. Pàǹkà kó pọ̀. Já! Ó lò 2 fún wọn. Já! Kúrò ní. Ó lò 2 fún wọn. 8 ni. Dóòsì àbí kí ló pè? Ẹ sì lò 2. Já! Dóòsì àbí kí o ti pè? Gbogbo rẹ̀ ni. Ó dà kò burú. Mọ́mọ́, bẹ́ẹ̀ bá ti lò 2, ìwọ̀n fún yín ní ìtókù tí ó fi pé 11. Já máa lọ. Ẹ máa ṣe tiẹ̀.